follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Akí gbogbo ayé lóko lẹ́yìn òde, akí ẹ̀yin ìyá, akí bàbá, akí ẹ̀gbọ́n, akí àbúrò, akí gbogbo wa pé a kò bójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ ọ̀dàbí. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby's Talk Show, ayé ọpẹ́ yọ ṣúyọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ a máa yọ fún wa ní gbogbo ìgbàkigbà tí ètò yìí tó bá bá yín, bóyá lórí ìrìn tàbí nínú ilé ni ẹ relax ní wà níbi iṣẹ́ ni. Ojú tẹ máa fi wò ní fọ́, èyí tẹ máa fi gbọ́ mi ò ní di lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ní ṣì rẹ̀, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ máa ń bá wa kálọ lórí ìkànnì yìí, lórí wípé ẹ ń bá wa share ètò wa, a mọ̀ ọ́ lóore, a dúpẹ́, God bless you. Ẹ̀yin tẹ́ tún máa ń bá wa comment náà, ẹ̀yin tẹ́ máa ń bá wa like ẹ̀, a mọ̀ ọ́ lóore, mo appreciate yín. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní fi wá sílẹ̀. Àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run hàn ní gbígbà bára. Ní agbára lọ́wọ́ Ọlọ́run àní ṣoore ṣe, ẹni tá a ṣoore fún hàn ní fìkà san fún wa. Now ẹ jẹ́ ká lọ sí ètò ká ṣe ní pápápá gẹ́gẹ́ bá a ṣe ń lọ pẹ̀lú episode. Kò sọ́bọ nídànrè mọ́, ọ̀bọ ti lajú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé by the time tí another generation tó bá máa fi dé, iṣẹ́ wa ò ní parun. Mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní by the time tí another generation tó bá máa fi dé sẹ̀, ojú àwa náà máa ti là gẹ́gẹ́ bí nǹkan tí òyìnbó tó ṣe fún wa. Ojú àwọn náà ti là torí àwọn náà kó àwọn náà lẹ́rú. Ṣé mọ̀ pé Britico yìí náà ló kó Amẹ́ríkà lẹ́rú? Àwọn kan náà ló kó àwọn Britico náà, àwọn náà ló kó wọn lẹ́rú. Oko ẹrú ti wà káyé tó dáyé, ó dẹ̀ ṣì ń wà títí di àkókò tá a wà nínú èyí ni. Ètò wa ṣe ni láàánú ń bẹ̀ ni wípé ìgbà tí because àwọn Áfríkà nìkan kọ́ ni òyìnbó kọ́kọ́ kó ní ló máa kọ́kọ́ kó lẹ́rú. Bọ́n ṣe kóra wọn lẹ́rú yẹn náà, àìmọye èèyàn tó ti escape kúrò lọ́wọ́ wọn. Bọ́ àwọn wo la wá kù lé lọ́wọ́ ńsìn? Àní bóyá bí 70% òyìnbó wọ́n ti fi wá sílẹ̀, bọ́ bí 30 ló kù. Àwọn wo náà tún wá di bí 60 tó wá fẹ́ tó bí 90, ìyẹn ni àwọn olórí wa. Àwọn olórí wa, àwọn adarí, àwọn tó ń darí Áfríkà gangan. Àwọn òjèlú, àwọn ajayérun nínú wọn, wọ́n fẹ́ wọ 70. Tá bá wá fi 70 kún àwọn òyìnbó yẹn kó ṣe rí pàtípadà sí 100. Báwo lọ ẹ wo sí Singapore. Ṣebí Singapore náà ìbọn kó lẹ́rú. Ṣèbí òyìnbó náà kó lẹ́rú. Ìgbà tó kúrò lóko ẹrú báwo ló ṣe rí? Òun náà la wá ń bẹ Ọlọ́run wípé àwa tá à ń pera wa ní ará Nàìjíríà, tá máa fi ẹsẹ̀ wa méjèèjì gbégbá ọpẹ́ wípé ọmọ ìlú ibi tí a jẹ́ lélẹ́yìí, k'Ọlọ́run má jẹ́ kó ṣe ẹ̀yìn èèyàn kankan wá nínú wa. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní because bí ìgbà tó jẹ́ pé wọn ò rí nǹkan dáadáa tí Áfríkà tá tiẹ̀ ṣe ni. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa wo program yìí, báwa ṣe máa ń ṣe nìyẹn. Tá bá bẹ̀rẹ̀ program, a kọ́kọ́ máa ń wà ní preamble náà, máa kọ́kọ́ ṣe warm up náà lọ́nà oríṣiríṣi, bọ́ mi ò ní gbà wá ní àkókò. Ẹ máa rí pé program mi lẹ́nu ọjọ́ mẹ́ta mi ò jẹ́ kó ju bí 1 hour gan lọ. Ìmí gan less than 1 hour torí wípé kí ni? Ó yàtọ̀ sí program ní 2 hours, 1 hour 30 minutes gbogbo ẹ̀. À ń ro ti àwọn tó wà ní Áfríkà, à ń ro tiwọn mọ́ tiwa torí pé data wọn. Gbogbo èyí tí mò ń sọ yìí náà, àwọn ẹlòmíì gan máa ní ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ fẹ́ lọ go straight to the point, ẹ forward ẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó lọ síbi after 10 minutes. Ìgbà mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, mo ti ń make sure wípé torí àwọn tí wọ́n wà ní Áfríkà. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Ibo ni ká sáré gbà wọlé, ibo ni ká gbà wọlé? Wọ́n ní Áfríkà, wọ́n ní àní nǹkan kan, wọ́n ní àti produce, wọ́n ní àmọ́ nǹkan kan, wọ́n ní àṣe nǹkan kan, yàtọ̀ sí pé kí ni ọ̀rọ̀ prayer ìdí tiwa, prayer nìkan la mọ̀. Àwọn tó dẹ̀ wá mọ prayer, àwọn tó wá ń fi wá ṣe yẹ̀yẹ́. Àwọn tán láwọn ò mọ prayer, àwọn dẹ̀ ló gbé prayer wá fún wa ò tán fi gba nǹkan míì lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba ti brother wa ìwọlé náà ká tó wọnú ètò. Who came up with the solution to keep that light on? The two fears was number one, Black children's intellectual superiority is showing itself.
Who came up with the solution to keep that light on forever if you so chose? A black scientist, Lewis Latimer. Who came up with that gas mask that allowed us to go into burning houses and save people without suffocating ourselves? Black scientists. Who came up with that helicopter? Who came up with that stoplight? Who came up with that walkie-talkie? Who came up with that self-lubricating engine? Yeah. Who came up with the refrigerated truck? Who came up with that golf tee? Who came up with that ironing board? So white folks are looking and saying, if we let them continue being separate, competing with us, we gonna lose. That black child was inventing things white kids were not even thinking about. Even though it was an underfunded, dilapidated schoolhouse, even though you had teachers who were not prepared in the traditional white way, those children were being taught how to think. Absolutely. If we let this continue, they will be the giants of capitalism, not us. How do we destroy black intellectual brilliance? Integrate the schools. Bring them into our schools and subject them to psychological terrorism, emotional abuse, so they can't even think about doing what they were doing at the black schoolhouse because they're too busy being called the N-word. So a way to destroy black intellectual power was integration. They made black people feel that you would be better off with. Yeah. Tàbá wá ń sọ, mọ̀ wípé nǹkan tó wà nílẹ̀ ó ti ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Until ìgbà tí àwa Áfríkà tá bá bẹ̀rẹ̀ sí ní ná owó kan náà, because a yàtọ̀ sí pé bí Amẹ́ríkà bó ṣe rí. Tá bá bẹ̀rẹ̀ sí ní lo owó kan náà, tá bá ṣí gbogbo àwọn border wa, tá bá ń lo passport kan náà, brother mi àti sister mi, ẹ bá mi fi sínú comment section. Ṣé mo kàn imagine ni tàbí ó lè rí bẹ́ẹ̀? Kò sí nǹkan tó ṣòro láti ṣe náà. But èmi nígbàgbọ́ wípé àwọn generation tó ń bọ̀ ńsìn, èèyàn ti ń feel, ó ti ń ra èèyàn mọ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ náà kó máa feel ẹ̀, kó máa ra èèyàn wípé ní Áfríkà ni mò ń sọ o, a dúpẹ́ sẹ̀ wípé lórí ọ̀rọ̀ mobile phone, lórí ọ̀rọ̀ ayélujára yìí, ẹ̀yin tẹ́ bá ti wo episode 1 or 2, ẹ lọ wò ó kẹ́ máa wo àwọn ọ̀rọ̀ tó ń jáde, kẹ́ tí wá wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọ 10 years. Màá tún try láti gbé ti lady kan náà wá níbí báyìí. Ọ̀rọ̀ tó ń jáde, mo sọ fún yín pé warm up òun la kọ́kọ́ fi máa ń bẹ̀rẹ̀ ètò wa. Ẹ jẹ́ ká lọ sí orí ìtọ̀dọ̀ ìyá wa yìí. For resource-hungry countries, Africa holds 90% of the world's platinum supply. Platinum is, of course, way more valuable than gold. Platinum is highly prized because of its rarity and density. The electronics industry uses platinum for computer hard disks and thermocouples. Platinum is also used to make optical fibers and LCDs, turbine blades, spark plugs, pacemakers, and dental fillings. Platinum compounds are important chemotherapy drugs used to treat cancers. Again, Africa holds 90% of the world's cobalt supply. Cobalt is critical for the production of lithium-ion batteries. In fact, 50% of the world's cobalt demand is for its use in rechargeable batteries. 75% of the world's supply of coltan, another valuable resource, is got from Africa. Coltan is used primarily for the production of tantalum capacitors used in many electronic devices. Coltan is important in the production of mobile phones, and tantalum capacitors are used in almost every kind of electronic device. Manganese is another rare resource which is used for the preparation of vital medicines. It is also essential in the making of steel, and Africa produces 75% of the world's supply. The continent also holds
half of the world's gold supply, not to talk of diamonds and other precious stones and metals like uranium. The list is endless. Without these precious natural resources from Africa, the largest companies in the world, such as Apple, Microsoft, Tesla, the whole bally lot of them will collapse. Yet, 9 out of 10 times, when Africa makes the news, it is when there are reports of disease, conflict, and famine. Unfortunately, our politicians, I hate to call them leaders, who are blinded by corruption, are content to continue to go cap in hand begging for aid. Who has ever heard of a country which developed by depending on aid? Unfortunately, very few of our activists, even well-meaning ones, have taken the time to link the state of things in Africa to the warped global economic system or the ongoing scramble for Africa, because the scramble continues. Let me try and break some of the connections down. Now, the original scramble was done through brute force to extract and cut off raw materials, physically colonize, and exert geopolitical influence. This was done, the key players were, of course, then European countries, while others like the US, Canada, Australia, and so on were their silent partners. The current scramble is a little subtler, even though more countries have joined the race. So, in addition to the participants at the Berlin Conference, we now have countries like China, Japan, Israel, even other developing countries like India and so on, all scrambling for Africa's resources. What makes this ongoing scramble for Africa insidious is the fact that it is a hydra-headed attack. The various countries that are desperate for African resources use different approaches: dicey investments, diplomacy, soft power, trade, dirty geopolitics, pitching African countries against one another. Francophones versus Anglophones versus Lusophones, and so on. Now, if you are like me, you might be wondering, why on earth does the continent of Africa remain so vulnerable? Well, quite apart from the fact that the slave trade and colonization did quite a number on the continent, please go and see our episodes on the real causes of poverty in Africa, if you haven't watched it. The majority of African countries have never ever had a chance to be truly independent, and as such, so-called sustainable development funds continue to be major ways to keep us entrapped. For instance, while the European Union has pledged more than $54 billion in sustainable investment for Africa, which gives EU countries access to the African market of about 1.3 billion people, the same EU has negotiated free trade agreements with at least 40 of the 54 African countries. Now, You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. This divide and rule mechanism is often used against us in the UN, in spite of the fact that we have 54 votes. Africa has 54 votes in the United Nations General Assembly. Let me illustrate. In 2016, when Israel needed votes against Palestine in the UN, Benjamin Netanyahu started visiting African countries. His spiel
at the time was that Israel and Africa had a common history of oppression. He then promised to provide those countries with drip irrigation to help increase crop production. Unfortunately, Senegal chose to co-sponsor a UN regulation which condemned the construction of illegal Jewish settlements in the West Bank. Israel, of course, promptly cancelled the irrigation system it promised. As the popular saying goes, there is no free ride in Freetown. This is why we should remain wary of China's interests in Africa. Projections indicate that by 2050, Africa's population will double. By the year 2100, it is expected that 1 out of every 3 people on Earth will be African. This means that by the end of the century, sub-Saharan Africa, which already has a predominantly youthful population, will be home to almost half of the young people in the world. Yet, our youths are the most underprepared to take on leadership roles in the world. Now, are we going to blame our youth, or are we going to blame those we call leaders? Those we call leaders, our leaders. Ìgbà tó jẹ́ pé àwọn white, àwọn òyìnbó yìí, àwọn tí ń plan future, wọ́n ti ń plan another generation sílẹ̀. Àwọn ti gbé calculator, wọ́n ti calculate ẹ̀ wípé okay, tó bá máa di another generation, kí ló lè ṣẹlẹ̀? Ẹ bèrè lọ́wọ́ Africa náà, ẹ bèrè lọ́wọ́, especially Nigeria, giant of Africa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa àti ẹ̀gbọ́n àti àbúrò, tí ẹ máa ń fi irú àwọn nǹkan báyìí, tẹ máa fi máa ń ránṣẹ́ sí mi lórí WhatsApp. Mo dúpẹ́ lọ́wọ́ sísà mi tí mi fẹ́ dárúkọ yín ní tẹ wà ní Canada, bẹ́ẹ̀ náà ni làwọn bọ́dà mi kan tó wà l'Amẹ́ríkà náà, àti gbogbo àwọn tí mi ò rántí, láti mọ ibi tí wọ́n ti máa ń fi àwọn ètò lọ́lọ́kanòjọ̀kan náà ṣe ọwọ́ sí mi wípé ká sọ̀rọ̀ lé orí ẹ̀. Mo sọ fún yín pé kò sẹ́ni tó gbọ́ tán, a jọ wà fúnra wa náà ni. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń gbọ́ ètò náà gbọ́n ju èmi tí mò ń sọ̀rọ̀ lọ. Àìmọye tó jẹ́ pé ẹ máa ń bá mi fi ọgbọ́n gbé ni. Ọlọ́run ò ní ẹ̀ nípa náà làákàyè wa. Ta la fẹ́ rí báwí, ta la fẹ́ blame? Òyìnbó dúró tì wá bí iṣan ọrùn. Bọ́ àwọn tó jó lórí wa náà tú wá sílẹ̀ torí pé kí ni, àwọn tún mọ nǹkan táwa gan ò mọ̀. Gbogbo nǹkan tí àwa ń sọ yìí, àwọn gan mọ̀ jù wá lọ. But mí, òun làwọn dúró lé lórí. Now, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa yìí. Kudos to our sister, our mommy. God bless you, ma. They got all their knowledge. If you read what the Greeks said, not what we think, but if you read what the Greeks said, they said they got everything from Egypt. They got all their knowledge from Egypt. Pythagoras spent 15 years in Egypt, and what did he have to do? He probably had to spend 5 years convincing them that he was worthy to get the knowledge that they had. Remember, knowledge was power. Knowledge was sacred. Knowledge was something you just... Knowledge is power. Knowledge is a secret. Bóyá ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, knowledge. Bọ́n ṣe wá, tó wá gba gbogbo àwọn nǹkan tó ń mọ̀ wípé yes, àwọn máa rí lò lọ́jọ́ iwájú. Knowledge, secret. Àwọn wá gbé òpúfu ẹ̀lẹ̀, wọ́n wá gbélé wa lọ́wọ́. Àwọn gba àwọn knowledge wa lọ́wọ́ wa.
òyìnbó tó wá sáfríkà tó sọ wípé òun mú Ọlọ́run wá fún wa, Ọlọ́run ò fẹ́ ká máa rìn ìhòhò. Àwa máa ń ró aṣọ, ẹ ṣáà mọ culture wa, àwọn ìran wa wọ́n máa ń bo orí, tán máa ró aṣọ, tán máa wọ ìlẹ̀kẹ̀, ẹ máa rí gbogbo àwọn nǹkan tán kó sínú ọ̀dọ̀ tiwọn nínú gbogbo ọ̀dọ̀ àwọn white museum wọn. Ẹ máa rí ìmúra wa. Àwọn wá dé, wọ́n ní ẹ gba ẹ̀sìn, ẹ máa borí. Nísìnyí àwọn fi ẹ̀sìn sílẹ̀ fún wa. Àti bíborí wọ́n fi sílẹ̀ fún wa. Àwọn tán sọ wípé àti ṣíra sí ìhòhò yẹn ò dáa, àwọn wá allow ẹ̀ nínú lọ́dọ̀ tí wọ́n ń sìn. Ẹ dẹ̀ lẹ d'Áfríkà, ẹ lẹ bá wa ní ìhòhò. Ẹ̀yin màmá mi àti ìyá mi tí ẹ lọ́pọlọ tí làákàyè yín ò ní parẹ́, ẹ bá mi ṣe yes or no. Alọ́nà wá sáfríkà, wọ́n ní ìhòhò là ń rìn, wọ́n làwọn làwa lójú, wọ́n làwọn ni this, àwọn ni that. But nísìnyí àwọn fi òfin gba ìhòhò ńsìn because èèyàn ò gbọ́dọ̀ wọṣọ kó máa rí gbogbo pant tó wọ̀ gan kó máa rí. Ẹlòmíì bra nìkan ló máa wọ̀ nígbà summer. Òfin fi ààyè gbà ni o. Àwọn báwa Áfríkà ipá wọ pint and bra torí irọ́ ló ń pa mọ́ wa. Àwa gan la là wọ́n lójú, àwa nìyá wọn, àwa ni bàbá wọn. But ní àwọn ẹlòmíì tó jẹ́ pé ẹ̀sìn ti bó wa, ó ti bó wa lọ́pọlọ. Ẹlòmíì ò tiẹ̀ ní fẹ́ gbọ́. Àlọ́ ọmọ 80 years ṣì ń wá ìmọ̀ kún mọ̀ ní ọmọ 90 years tó bá wà láyé torí mọ̀ ò pin síbì kan. Ó ti ṣẹlẹ̀ sí èmi náà. Àwọn kan máa prove ẹ̀ fún ẹ nínú àwọn ìwé wípé ẹni tó kọ̀wé yìí, ẹni tọ́lọ́run fi rán, kò tiẹ̀ sí ẹni tó mọ ìmọ̀ tó tó ẹni tó kọ ìwé yìí ni. Oh my God! Jesus Christ kó tó délé ayé. Tílé ayé ti ń exist before Jesus Christ kò ń ṣe 400,000 plus 400,000 tílé ayé ti wà. Tó ti tó. Lẹ́yìn ìgbà tílé ayé dẹ̀ ṣe ń exist lọ, ẹ̀yìn ìgbà náà ni ànábì náà wá dé. Now, ẹni tó bá wọn wá sọ wípé tó bá wá lọ tó wá rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ gan kí Jesus Christ tó dé, wàá mọ̀ wípé most àwọn nǹkan tá à ń lò ní èní gan, ó ti wà ńlẹ̀ kí Jesus Christ tó délé ayé. Before tán bá ti lè máa sọ ìtàn kí Jesus Christ tó délé ayé nǹkan tó ń ṣẹlẹ̀, tí ò dẹ̀ ń ṣe pé gbà tí Jesus Christ dé gan pàápàá gan ṣe ló mú wá, no. Àwọn miracle, àwọn ìwàásù tó ṣe náà àwọn ló mú wá. A gbọ́ pé gbà tí Jesus Christ ń bọ̀ ńsìn, òun ló mú irin wá, òun ló gbé washing machine wá, tàbí òun ló gbé nǹkan tán fẹ́ fi ṣe wá. Gbogbo àwọn nǹkan yìí gan ó ti exist nípa kó tó di wípé ẹ jẹ́ n tún lọ gbé fídíò yẹn padà wá now. What am I talking about? Ẹ jẹ́ n tún lọ gbé fídíò yẹn wá Us kàtó. than amongst yourselves. The two fears was number one, Black children's intellectual superiority is showing itself. Who came up with the solution? Most ẹ̀sìn gan àgbà débi wípé àwa gan ríra wa gẹ́gẹ́ bí wípé àti ò bá jẹ́ nǹkan tí ìwé yìí sọ o, ìwé yìí sọ nípa science, ìwé yìí sọ nípa biology, ìwé yìí sọ nípa this, ìwé yìí sọ nípa that. Wọ́n rí àwa gan fúnra wa, a ríra wa gẹ́gẹ́ bí wípé àjẹmọ́ nǹkan kan tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ ẹ̀sìn tán gbé wá fún wa. Tó dẹ̀ jẹ́ wípé nǹkan táwa ń ṣe gangan ńsìn gan, nǹkan táwa ní lọ́wọ́ nígbà náà lọ́hùn lóyìnbó padà sí. Ẹ bi mí wípé kí ni? Lóòótọ́ tán bá máa béèrè wípé ṣé àwọn bàbá wa, ṣé àwọn Ọ̀rúnmìlà, ṣé àwọn Ògún, ṣé àwọn kinní kan ṣán lẹ́sìn?
ẹ jọ̀ọ́ mo béèrè ni o, ṣé wọ́n ní ẹ̀sìn? No, wọn ò lẹ́sìn, àwa ti gbà ńsìn pé wọn ò lẹ́sìn, but wọ́n ní way of life. Way of life tán ń lò láyé ìgbà yẹn, òun lòyìnbó padà sí ńsìn. Way of life tí àwọn ancestors wa tán ń lò, òun lòyìnbó padà sí ńsìn. Ẹ̀sìn tán wá gbé wá fún wa nísìnyí, ẹ jọ̀ọ́ ẹ wá mú nǹkan tó jáde nínú ẹ̀. Ṣé 80% wa tá wà ní ìlú onílùú tá à ń ṣe ẹrú, tí ara ń ni ọ̀tá wa lọ́sàn-án tó ń ní lóru, wá wo ọmọ 70 years, ọmọ 70 years plus nílùú òyìnbó, kò wo bó ṣe ń ráre. 70 years plus lọ ní ìlú òyìnbó yìí tó jẹ́ dúdú, 50% nínú wọn ń ráre ni. Tó dẹ̀ jẹ́ pé ìgbésí ayé tá à ń gbé láfríkà kọ́ nìyẹn. Until ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní realize wípé a tara ilé wa lọ́pọ̀, until ìgbà tá bá bẹ̀rẹ̀ sí ní realize wípé àwọn kan náà ní ká máa ṣépè fún àwọn ìran tiwa sẹ̀, until ìgbà tá bá bẹ̀rẹ̀ sí ní realize irú ẹni tí Ọlọ́run tó dá wa, until ìgbà tá bá bẹ̀rẹ̀ sí ní appreciate Ọlọ́run nínú ìgbésí ayé wa. Ẹlòmíì máa sọ fún ẹ pé àfẹ̀sìn tí mò ń ṣe yìí ni o, òun ló jẹ́ kí ilé ayé gan dá o, oh yeah now, ẹ jẹ́ ká wo ẹ̀sìn, ká wo way of life. China 1% náà ló ń ṣẹ̀sìn nínú wọn, tó ń ṣe ẹ̀sìn nínú wọn sẹ̀. Nínú UK tá wà yìí, 6% ló ń ṣe ẹ̀sìn nínú wọn, and I'm pretty sure ní Roma gan pàápàá bóyá tí wọ́n máa jẹ́ 2%. Àwọn ancestors wa tó ń ṣe dáadáa, tó ń ṣe oríṣiríṣi, àwọn náà ń ṣe ọkọ́, àwọn náà ń ṣe àdá, àwọn náà máa ń travel, àwọn náà ń ṣe òwò lóríṣiríṣi, àwọn dẹ̀ náà tún ní agbọmọlà, àwọn náà tí ń lo helicopter kó tó di pé helicopter dé, àwọn náà ń lo bóyá wọ́n pè ní kánọ̀kò gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀, kí lòyìnbó náà ń lò ńsìn? Bọ̀ ẹ̀sìn ló dé tán ní ká máa ṣépè fún wọn wípé gbogbo ìgbésí ayé wọn ò dáa. Èpè tá wá ń ṣe fún wọn yẹn, báwo ló ṣe rí lára tiwa ńsìn? Ní ká má ṣe ẹ̀sìn tá bá fẹ́ ṣe, bọ̀ ẹ jẹ́ kí a ní ìtúsílẹ̀ orí àti ìtúsílẹ̀ ọkàn wípé wọ́n wá gba gold lọ́wọ́ wa tán wá kó páńdà lé wa lọ́wọ́ ni. That's it. Solution to keep that light on forever if you so chose. A black scientist, Lewis Latimer. Who came up with that gas mask that allowed us to go into burning houses and save people without suffocating ourselves? Black scientist. Gbogbo eléyìí ò lè gbé jáde, but go and Google it. Go and do your research. Wípé kí ni Áfríkà, kí ló tiẹ̀ ti ṣe ní àwọn century, wọn ò ní gbé jáde gẹ́gẹ́ bí àwọn Fúlàní, àwọn Haúsá bọ́n ṣe pa history wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa rí library láti lè lọ kàwé ńbẹ̀. Kò sí library, kò sí history, kò sí nǹkan kan mọ́ nísìnyí ní Nàìjíríà. Òun náà làwọn òyìnbó náà ṣe. Gbogbo àwọn dúdú tán kó lẹ́rú, gbogbo àwọn nǹkan tán lò wọ́n láti ṣe, iná ni, títì ni, this ni, gbogbo àwọn ilé tán ti ń ṣe irú àwọn White House tó wà l'Amẹ́ríkà, gbogbo àwọn irú ilé bẹ́ẹ̀ yẹn tó bá máa rí, mélòó ló fẹ́ rí nínú history ńbẹ̀? But ó wà tó bá gbá research fún, go and do your research. Brain wà, ọpọlọ wà lórí dúdú, ọpọlọ wà gan ni. But nǹkan ẹyọ kan ṣo tán kó, lóòótọ́ náà kó wa lẹ́rú, bọ̀ nǹkan tá a wá ṣubú lé lórí nínú ẹ̀sìn yẹn pátápátá, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. 90 kíni percentage yẹn, sínú 96% wọ́n ló ń ṣẹ̀sìn. Àwa ni number 2 lẹ́yìn Afghanistan, Nàìjíríà ni. Kí la produce, kí la gain, kí la achieve, kí la achievement wa? Kí ni achievement wa? Àní by the time tá bá kúrò nínú oko ẹrú, ilé ayọ̀ ni. Torí pé kí ni?
ara ẹ̀ náà là ń ṣe, ara ìtúsílẹ̀ ọpọlọ. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwọn ìṣòro ńláńlá ta lè lọ bá pàdé, tá a bá dá dúró, ó máa yàtọ̀ sí ibi tá a ti ń bọ̀. Gbogbo àwọn nǹkan tó máa jẹ́ ká yàtọ̀ sí ibi tá a ti ń bọ̀ rèé. Torí so many things tí ó ti transparent sí wa, ọkàn wa máa ti máa fúyẹ́, ọpọlọ wa gan á ti máa fúyẹ́, a ti máa rí ìtúsílẹ̀. Nǹkan tẹ́mi ṣe mú àwọn eléyìí ní òkúnkúndùn, tí mo ṣe choose irú eléyìí ní ìlànà láti máa sọ̀rọ̀ lé lórí leléyìí. Ìtúsílẹ̀ ọkàn, ìtúsílẹ̀ ọpọlọ, ìyẹn ò ní ká má ṣẹ̀sìn tá a máa ṣe. Gbogbo nǹkan tí àwọn slave masters tán kó sí wa lọ́pọlọ yẹn, bí ìgbà tó jẹ́ pé èèyàn ní ewo lára ni kó bẹ̀rẹ̀ sí ní máa tú. Àní kí ni reason? Àwọn tó ń lẹ́sìn tẹ́lẹ̀ tán tún gbẹ́sìn wá fún wa. Àwa way of life làwọn ancestors wa ń lò. Way of life, ṣe dáadáa, tọ́jú ìyá ẹ, tún ẹbí ṣe, àwa la ní. Má já okùn ẹbí, kò ń ṣe ẹ̀sìn ló gbé wá fún wa. Èmi ò sọ tọmọ Yíbò, mi ì sọ ti Ghana, ọmọ Yorùbá, ìran ọmọ aládé. Má já okùn ẹbí, àwa la ní, kò ń ṣe ẹ̀sìn kankan ló wá kọ́ wa. Má bọmọlúwàbí ẹ jẹ́, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Way of life wa ni, àwa la ní. Bọ̀wọ̀ fún àgbàlagbà, pọ́n àgbàlagbà lé, àwa la ní, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Mọ ojú kó mọ́ra, àwa la ní, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Pọ́n òbí ẹ lé, bọ̀wọ̀ fún òbí ẹ, àwa la ní, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Respect àgbàlagbà, àwa la ní, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Má mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, àwa la ní, ẹ̀sìn kan ló wá kọ́ wa. Èwo ló kù ńbẹ̀? Ẹ bá mi fi sí comment section, etí mi ò rántí láti sọ. Way of life ni, it's not pé bóyá ń ṣe la gbé church sílẹ̀. Ìgbà tí church wá dé, tí mosque dé, tí gbogbo ẹ̀ náà wá dé, way of life wa ṣé ọ̀hún wá bàjẹ́? Ṣé ọ̀hún wá ba way of life wa jẹ́? Ẹ jẹ́ kí n sáré lọ sí orí eléyìí, ọ̀rọ̀ ló mú kó mọ̀rọ̀ wá. Ẹ jẹ́ ká sáré lọ wo eléyìí tó ṣẹlẹ̀. By 3 teenagers. On Saturday evening, Professor Fumilola Adefolalu, a biochemistry lecturer at the Federal University of Technology, Minna, was murdered in her residence by 3 teenagers. The Boso division of the police force has arrested the principal suspect, 14-year-old Joy Afekafe, a former house help of the late professor. You can imagine, ọmọ 14 years. Ẹ sọ fún mi, kí ló ń fi kọ́ ọmọ yìí? Ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section. Ṣé way of life wọn kò fi kọ́ ni tàbí ẹ̀sìn? Mo mọ̀ pé gbogbo wa ní gbóná Ọlọ́run mọ́ra. Ẹ̀sìn náà fi kọ́ eléyìí báyìí, tí ò bá jẹ́ ọmọ tó ń lọ sí church, á jẹ́ ọmọ tó ń lọ sí mosque. Ọmọ 14 years. Ìgbà tó jẹ́ wípé pásítọ̀ gan aláburú ni, àáfà gan pàápàá gan, èèyàn ẹni bí àbúrò kí la lè pè náà? Àbúrò ẹni tí ò gbádùn, ẹni bí àbúrò ẹni tí I don't know, mi mọ̀ bí mo lè describe wọn. Pastor, àáfà àti most of babaláwo or whatever gan, 70-80% nínú wọn ẹni téèyàn ń sá fún ni. Ẹ wo eléyìí sẹ̀, kí ló fi kó àwọn eléyìí? Tí ò bá jẹ́ pé ọmọ tó ń mú lọ sí church, àní kí ni géènì, kí là ń géènì nínú ẹ̀? Àlóyìnbó tó ń lo way of life ń sìn sẹ́, wọ́n padà sí nǹkan tí àwa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àní gbogbo nǹkan tán fi wá kó wa lẹ́rú sẹ̀, tán fi wá kó wa lẹ́rú ọpọlọ, irọ́ náà pa fún wa. Òun làwọn padà sí ń sìn. Àwa ń rìn pẹ̀lú bá ṣe máa múra. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé tán bá gbé ọjà síta, kò sẹ́ni tó máa fọwọ́ kàn. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Obìnrin tó bá jẹ́, mi ò mọ̀ bóyá délébọ̀, wọ́n mọ sign tó máa rí pé délébọ̀ lélẹ̀. Tó bá jẹ́ ẹni tó ti lọ sílé ọkọ, wọ́n mọ sign tó máa rí, tó máa fi mọ̀ pé ó ti lọ sílé ọkọ. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àwọn ló wá sọ fún wa pé ẹ̀sìn ló mú mánà wá fún wa, àní manners. Ẹ̀sìn ló mú ba ìmúra wá fún wa, ẹ̀sìn ló mú ba ṣe kíyàn wá fún wa, ẹ̀sìn ló mú ba ṣe everything wá fún wa. At the end of the day, nínú gbogbo nǹkan tán wá lẹ́sìn wa ṣe yẹn, kán wá mú 100 sílẹ̀ àtẹni tó wá àwọn ìran wa tán wá lo way of life ńgbà yẹn, ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ká wá wé ẹ̀ wò. Confessed to arranging two of her classmates, whom she identified as Walex and Smart, to come and beat up the lecturer for laying her off. So how long did you stay with her? 2 to 3 weeks. 2 to 3 weeks. So during that time, what happened? What happened between you What and the happened madam? between you and her? Why did she send you off? That was because I was stealing her money. Now ká tó wá continue lọ, ẹ jẹ́ ká sáré, ẹ bá wa dá sí ètò wa, ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ má tí ì lọ síbi kankan, ẹ ṣe cup of tea síwájú ńbẹ̀. Tọ́ ẹ̀yin gan-an. Zabi Life Saver Foundation àánú lolúwa fi rán wa, a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣé ẹ rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i, àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 579-868-6013. Account name Zabi Life Saver Foundation. Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp number wọn +44-744-071-5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. So on that fateful day, what happened? Me and some other guys went to her house, and our intention was to beat her and deal with her. But one of them that was called Walex was with knife, so he was one that stabbed her with the knife. So you are saying the stabbing was by mistake? It was not your intention? What was your reason of going to her house with Walex and Smart? To beat her up. To beat her up because she sent you out of her house? Yes, sir. Okay, so on getting there, what transpired? It transpired to Walex stabbing her. What did you tell her first on entering the house? I just told her that I just came to see her. Okay. Then from there, what happened? Then we started talking before one of her maid came and did some things, then went out back. So it was from there Walex and Smart came inside the house. Mm-hmm. So what did Walex and Smart say before doing the act? They didn't say anything, just started beating her. They started beating her. So what did Smart and Walex say before stabbing her? What was their reason of stabbing her? They said that they told me that if they don't stab her,
that she's going to report us and they're going to take her. That was the reason why Wale stabbed her. Actually, they went to the house on Saturday evening. That was on 28th October around 4 p.m. And they moved to the house with a knife. And at the end of the day, they attacked the deceased, stabbed her to death, and with another knife that was picked from the kitchen. Items found on the scene of the incident and paraded by the police included a towel stained with blood, 2 knives, and a side stool the suspect said was used in hitting the head of the deceased. Chenemi Bami, TVC News, Mina. Now, máa kí gbogbo wa wípé a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa kálọ, àtẹ̀yin tí ẹ máa tú gbogbo ètò yìí létà. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Lórí ọ̀rọ̀ Zabi Lifesaver Foundation tí a ti ń ṣe ó péjọ mẹ́ta náà ọjọ́ kan pẹ̀lú. Èmi ni Ọlọ́run fi ṣe NGO fún Zabi Lifesaver Foundation. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti mọ̀ wá pẹ̀lú ẹ̀ láti kò ń ṣọdún 6 kò ń ṣọdún 7 sẹ́yìn, ẹ tún bá wa sáré, ẹ bá wa tara ṣàṣà, ẹ bá wa máa gbọn nǹkan sínú àpò Zabi Lifesaver Foundation. Títí di àkókò tá a wà yìí náà ni a fìgbà kankan fi sílẹ̀ láti máa ṣe àánú tí à ń ṣe. Bọ́ omi ti wá ń pọ̀ ju ọkà lọ la ṣe ní gbogbo ẹ̀yin tí ẹ tí darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, account number Nigeria account number ló wà ńbẹ̀, so that ó máa jẹ́ àǹfààní fún wa ní orúgun mẹ́rin àgbáyé, torí pé gbogbo wa almost bí 70% nínú wa náà la máa ń fi owó ránṣẹ́ sílé. Ẹ bá wa máa gbọ́nwọ́ sí. Kódà gan 2,000 naira ò kéré, 1,000 naira ò kéré, 5,000 naira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí àwọn tó ń mọ̀ wá, a máa ń kó ẹrù lọ láti UK níbí báyìí, a máa ń kó lọ sí Nàìjíríà. Ẹrù oríṣiríṣi táwọn èèyàn bá gbé fún wa, a máa ń kó lọ. Èyí tá a dẹ̀ máa ń ṣe jù náà ni wípé fún àwọn ọmọ iléèwé, ọmọ tí ò níyàá tí ò ní bàbá. Gẹ́gẹ́ bí mo ń bá yín sọ̀rọ̀, títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ní ogúnlọ́gbọ̀n ọmọ tí Ọlọ́run jẹ́ kó wà lábẹ́ àsíá umbrella wa, tí à ń ṣe ìwọ̀nba ìta alágbára tá à ń ṣe fún wọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ la lọ máa ń kí àwọn tó wà ní ilé ìwòsàn, torí tẹ bá dé ilé ìwòsàn tó wà ní Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ tí wọn kì í ṣe private tó jẹ́ ti ìjọba, àṣírí ni mo bẹ́ fún yín, wọ́n ní sẹ́ẹ̀lì ńbẹ̀. Ẹni tó wẹ̀ bá kù 2,000 lásán gan, wọn ò ní jó lọ. Yálà kó jẹ́ kọ́kọ́ lọ ṣe kó lọ tọrọ bárà, ọkọ mọ́ lọ tọrọ bárà tán kó tó di wípé wọ́n máa discharge wọn. Bí owó ẹ̀ kù 4,000 naira, wọn ò ní jẹ́ kó lọ. Láti dé hospital tó jẹ́ pé 4,500, ààrẹ ni tó fi síbẹ̀ tó ti ń lọ síbẹ̀ 5 days tán ò lè fi wọ́n sílẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹni tó lọ́mọ jòjòló lọ́wọ́, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tí ẹ jẹ́ kí omi tómi ò ní tẹ́ ẹ̀ ní jẹ́ kí omi gbẹ lẹ́yìn ẹja, eléyìí náà ni kẹ́ fi ṣe cup of tea fún mi. Ṣó ti yé yín? Ṣé fi ṣe cup of tea, tí n bá wá kí yín nílé, tí n bá ní ẹ ṣe cup of tea pé mo ní ìdí, wọ́n wá jọ pàdé ní restaurant, I'm pretty sure pé bí ojú cup of tea £2.50 ẹ lè ṣe fún mi. Why not tá a lè máa fi nǹkan tá a bá ní síbẹ̀ lóṣooṣù? Òun bá jẹ́ 2,000, òun bá jẹ́ 3,000. Ọmọ ìyá mi tí mo fowó ránṣẹ́ sí ẹ, bá mi gba àkáǹtì, bá mi lọ fi 5,000 sínú ẹ̀. Tẹ́yìn náà bá dẹ̀ fẹ́ jẹ́ máa mọ bó ṣe ń lọ sí, why not? Tẹ bá béèrè lọ́wọ́ wa, àkókò fi tó yín létí. Gbogbo ẹ̀ náà la ní record, a dẹ̀ ní PA tó ń bá wa ṣalámójútó ẹ̀ ní Nàìjíríà náà, tó dẹ̀ jẹ́ wípé èmi náà ò fi dá èèyàn kankan. Kò dẹ̀ sẹ́ni tó lè pè mí or pé ìkan lára àwọn ẹlẹgbẹ́ wa tí a jọ wà nínú abẹ́ umbrella yìí wípé àwọn wá ní ìdí kinní kan, torí irú ẹ̀ ti ṣe wá sẹ́yìn dáadáa rí, láti ẹ̀ ti gbé wá sórí ìkànnì bóyá bí 4 years ago, tó máa fi irọ́ tó máa fẹ́ tó ti fi gbowó lọ́wọ́ wa. But kó tó di wípé a bá fẹ́ mú 10 kobo sílẹ̀ nínú àpò charity nsìn, a ní àwọn tá a máa gbé dìde tó jẹ́ wípé wọ́n máa mójú ajé korí sọ ni. Kò ń ṣe pé ẹjọ́ orí fóònù náà, irọ́ tó bá nírú ìgbàgbọ́ yẹn,
má gbé wá bá wa torí pé kí ni a ní àwọn tó ń ṣe voluntary fún wa ní Nàìjíríà nílẹ̀ Yorùbá náà tó jẹ́ pé tá a bá pè wọ́n wọ́n máa dìde láti bá wa lọ ṣe àmójútó báwo ló ṣe jẹ́. Ẹ ṣé gan ni. Now ẹ jẹ́ ká sáré tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ewé kan tí a máa ń ṣe mọ̀ pé tí èèyàn tán bá bí ènìyàn sílé ayé. Ẹ worú ọmọbìnrin tán show yẹn, àwọn mẹ́ta náà lọ pa 3 weeks ló fi gbé lọ́dọ̀ ẹni tó gbé lọ́dọ̀ ẹ̀. Ẹ wo bó ṣe ṣe ilé ayé ẹ̀, 3 weeks ló fi gbé ńbẹ̀ tó wá lọ pa àwọn boys méjì. Kí ló rò débẹ̀? Báwo ló ṣe jẹ́? Ìyẹn náà pẹ̀lú àwa tá a wà nílùú àti àwọn ìjọba àti àwọn ẹ̀sìn tá à ń ṣe àti àdìsọ́kàn tán dì. But kí ni mo fẹ́ lò ńbẹ̀ ni pé okay, mo jẹ́ Christian nísìnyí, kí ni ẹ̀kọ́ tí a lọ kọ́ ní church àti mọ́ṣáláṣí àti nínú ilé ibi tán bá ti ń jọ́sìn bóyá native ìjọsìn, kí ni ẹ̀kọ́ tí à ń rí níbi tí ayé yìí dé nísìnyí? A ní kán tiẹ̀ sọ wípé kò tiẹ̀ wá sí ẹ̀sìn kankan ní Áfríkà mọ́, wípé kóníkálukú máa kọ́ ọmọ ẹ̀ ní way of life. I'm pretty sure pé tá a bá máa fi rí 20-30 years, way of life yẹn máa dá. Because kò ní jẹ́ wípé ọmọ ò ní wà confused. Àwọn tó dẹ̀ ń pera wọn lólórí ìjọ yẹn, èyí tó ń bàjẹ́ láyé àwọn ọmọ ní kọ́nà òun ló pọ̀ jù. Olórí ìjọ míì ó ń bá ọmọ nínú church, ọmọ nínú mọ́ṣáláṣí bíi 20 gan, ó ń bá wọn jọ láṣepọ̀. Ṣebí àáfàá kan ló mú ní bóyá bíi last year tó jẹ́ pé ọmọ more than bíi 15 tó ti ọmọ ìyá méjì, ọmọ bíi ọmọ ìyá mẹ́ta tó ń bá wọn sùn. Ṣé ẹni tí ọ̀gá olórí church or mosque tó ń báyàn bí ọmọ kékeré ọmọ 12 years tó ń bá, ṣọ́mọ yẹn gan, ṣé òun gan ò ti ní ẹ̀mí ìgbéraga, ẹ̀mí tinú mi ni màá ṣe? Tàbí ọkọ màdámù gan tó jẹ́ wípé ó ti ń bá a sùn tán ò ní mọ̀. Gbogbo yẹn ni ìbẹ̀rù yẹn wà nínú ìran wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìbẹ̀rù wà, òun ló fà á tó fi jẹ́ pé wọ́n lè gbé ọjà síta tán máa fi wọlé láti lọ jókòó lọ ṣe nǹkan míì torí pé bẹ̀rù wà nínú ẹ̀ pé tí n bá ṣe nǹkan báyìí, ó possible kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi o. But ìgbà tó jẹ́ pé àwọn tán jó lórí ìjọ gangan, àwọn ọmọ yìí gan rí wípé wọ́n ṣe nǹkan aburú, àti ṣe nǹkan aburú sí látọ̀dọ̀ tàwọn gan, ó ní confidence láti ṣe torí wọ́n mọ̀ pé ẹni tó ń lead àwọn gan pàápàá gan, nǹkan aburú gan òun ló pé 90% lọ́wọ́ ẹ̀, ẹni tó ń ṣe daddy mummy fún. Ẹni tán bí kò lè mọ ipò tí ṣe mọ̀ pé tí èèyàn tán bá bí ènìyàn sílé ayé, ẹni tán bí kò lè mọ ipò tí ó wà torí baby ló ṣì wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn nǹkan tí wọ́n sọ fún mi nígbà tí èmi dàgbà tí mo gbọ́n, wọ́n ní nígbà tí wọ́n máa bí mi, wọ́n ní mo di ọwọ́ ọ̀tún yìí, mo dì í pé wọ́n fẹ́ wẹ̀ mí pé mi ò lè la ọwọ́ yẹn. Wọ́n wá fẹ́ báyìí fọ́ọ̀sì ọwọ́ yẹn gẹ́gẹ́ bí àwọn ìtàn tí èmi gbọ́ wípé dandan kán ṣáà la ọwọ́ ọmọ ẹ̀ kán wẹ ọwọ́ ẹ̀. Wọ́n náà ní tán bá báyìí fọ́ọ̀sì ọwọ́ mi láti là wípé ọwọ́ ọmọ tuntun lè kàn. Wọ́n fi ọwọ́ yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí èmi ṣe gbọ́ nínú ìwé ìtàn. Wọ́n nígbà tó di oṣù 3 àti ọjọ́ 3 tí mo dé ilé ayé ni mo la ọwọ́ náà. Wọ́n ní bí mo ṣe la ọwọ́ yìí ni wọ́n bá ọta ọ̀ṣun lọ́wọ́ mi àti ewé kan tí a máa ń pè ní ewé rinrin. Ewé yìí ni wọ́n tọ́jú pẹ̀lú ọta ọ̀ṣun yìí tó bímọ rẹ́kẹ́tẹ́. Ara àwọn. Now, irú ẹni tó sọ̀rọ̀ yìí ń sìn, ṣálágbára ni tàbí alágbára kọ́? Àwa rírú eléyìí láti sọ. Ọmọ di Bible wá sáyé ni o, ọmọ di Quran wá sáyé ni o. Ẹni tó bá di eléyìí tí ò bá jẹ́ pé ayélujára náà wọ́n máa gbé pamọ́ gan ni pàápàá. A ní àwa dúdú, àwa lẹ́yinjú Elédùmarè. Àwa ni ẹyinjú Elédùmarè, àwa lọ́lọ́run nífẹ̀ẹ́. Àwa lọ́lọ́run fún ní agbára, àwa ni igbákejì Ọlọ́run. Another new holy land. Àwa la ní new holy land, ibo ló wà? Ilẹ̀ Yorùbá ló wà, kò go and come ò sí.
torí pé kí ni àwọn miracle more than 100 miracles tó wà nínú Bible tó wà yẹ ká nínú Bible because most tó wà nínú Bible náà ni Quran ló jẹ́rìí sí. Most tó wà nínú Bible bóyá bíi 90% tó wà nínú Bible ó ní Quran jẹ́rìí sí. Àwa Áfíríkà dẹ̀ la ní. Àwa Áfíríkà nìran Jesus Christ dúdú ni. Èyí tó wà ní Vatican dúdú ni. Ẹ worú eléyìí nsìn, wọ́n máa ní ọmọ kinní kan ni o, èṣù ló gbé wá sáyé o, kinní kan kán lọ tètè máa ṣe prayer fún ni o, kán lọ mọyì ara wa, nǹkan tó fà á nìyẹn. Torí pé a mọyì ara wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ gbélé. Báwo ni màá ṣe báyìí o? Reciprocity. Reciprocate. Mo ṣẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́. In today's business lessons from Odufa, I want to talk about reciprocity. Reciprocity. Reciprocating what others have done for us before. And I'm taking my text from one of the verses of Ogunda Meji. He said, Ifá says thus, ó ní ojú òkè ń pọ́n wọn láàárọ̀, alálẹ́ lójú máa ń pọ́n wọn. Díá fún Ọ̀rúnmìlà, Ifá ń ru ọmọ bára àgbọnmìrègún, Ifá ò lówó lọ́wọ́. Abolówó powó, ọmọ ọlọ́fin, àtàǹpàṣẹ, ọmọ èṣù ọ̀dàrà ọjà, a lè yani lọ́fà ká má sin olówó ẹni bí. Ríru ẹbọ èrò àtòkèṣù kò pẹ́ kejìnà, ẹ wá bá mi níjẹ̀bútú ire. In this story, one of the children of Ọ̀rúnmìlà, took ill, strangely ill, and after consultation, he discovered that he needed to carry out an Ifa initiation for this child, but he needed money, and he didn't have money. And he remembered that Olofin, who's a king, I've actually helped Olofin before, so let me meet Olofin. I'm sure he will give me money. And he went to Olofin, who he had helped before, and Olofin did not reciprocate the help he had received from Ọ̀rúnmìlà. I said, not to Ọ̀rúnmìlà that, I can't give you, but I can borrow you. I have to drop a deed. You have to drop a collateral. And Ọ̀rúnmìlà was like, what am I going to drop? And I said, go and find, how we do it. You have to find a child, and you drop the child with me. When you fully pay, the child can go, or the child works for payment. Okay? So, and he didn't have anybody who could drop. So he went to Ishulalu. And he said, I have a child I can drop for you. But that Olofin is, why did he do that to you, for you who have always helped him? He said, no problem. I have a child I can drop. And he dropped his own child. Now, problem started to happen. Problem engulfed the entire household and the farm and the businesses of Olofin. And when Olofin eventually found out that he has actually put the child of Eshodara in his business, and that is a no-no. That is a taboo. You don't do that. And then when he found out what the problem is, he called on Ọ̀rúnmìlà and begged and gave him the money and returned, the child of Eshodara. They made the necessary sacrifices and everything got back to normalcy. Always reciprocate. Always pay forward what others have done for you. Usually, those doing it for you or to you or with you did not do it with intention to receive anything back. But you see, we come to a crossroad in life. We all need help. So always be ready to pay forward the help you have also got it. That is the business lesson from Odufa today. Now, wọ́n ní eléyìí, wọ́n ní kò dáa. Nínú nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n máa ṣe sọ wípé nígbà tí Jesus Christ tó ń rìn lọ, tó wá mú òkúta, tó wá ní kinní kan, tó wá ní bẹ́ẹ̀ náà ni eléyìí náà tó jẹ́ wípé tí wá ní, tó tiẹ̀ jẹ́ wípé ìran Jesus Christ la jẹ́, tó jẹ́ wípé Jesus Christ our ancestors wa ni. Wọ́n fi irọ́, wọ́n gbé irọ́ lé wa lọ́wọ́, tán gba òtítọ́ lọ́wọ́ wa ni.
Jesus Christ wípé dúdú ni, Áfríkà ni. Kí ló burú nínú nǹkan tí ẹni yìí, irú gbogbo àwọn eléyìí náà nsìn, wọ́n ti rìn jálá lọ, wọ́n ti rìn kinní kan lọ. Àwọn ti jẹ́ pásítọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán wá padà wípé okay, ojú ọ̀nà wa leléyìí. 50 years ago, díẹ̀ lẹ máa rí nínú irú àwọn èèyàn báyìí. Nǹkan tẹ́ ṣe rí nìyẹn níbi tá a wà ńsìn wípé ẹni tó jẹ́ onífá, ọmọ babaláwo mélòó lo lè rí nínú àwọn olóṣèlú? Àwọn babaláwo mélòó lo lè rí? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńsìn ni, torí ó ń condemn wọn, ó ń ṣòkì wọn, ó ń bully wọn, ó ń jẹ́ kán mọ̀ wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwọn kan dúró sẹ́. At the end of the day, a rí wípé àwa gangan la súnmọ́ Ọlọ́run, àwa gangan lẹ́yìn ojú Elédùmarè. Wọ́n lẹ́ni tó bá ti mọ ọ̀nà kò ní ṣìnà. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. Tó bá máa di another generation kò lè máa rí báyìí lọ. Ó ti pẹ́ tí nǹkan ti bàjẹ́, kò kàn lè dá lẹ́ẹ̀kan náà. Kò ń ṣẹ̀ẹ̀kan náà ló kàn máa rí bẹ́ẹ̀, no. Bàbá máa gbìyànjú lọ ni. Now ibí bàyìí lèmi máa dúró, but mo yìí ń gbé ètò bọ̀. Èyí tí mo wá fẹ́, fídíò tí mo fẹ́ play, èmi kọ́ ni mo sọ ọ́. Gbogbo èyí tí mò ń show látẹ̀ẹ̀kan náà, èmi kọ́ ni mo sọ, but kẹ́kan lè fi mọ̀ wípé we are in new holy land. A ti wà ní new holy land. New holy land in Africa. New what? New holy land in Africa. Ó lè jẹ́ bóyá bí episode 3, but new holy land in Africa. Ẹ̀yin tẹ́ bá ti wò wọ́n, ẹ lọ wo 1 kẹ́ lọ wo 2. Àti ìmọ̀ ibi tó máa dé sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ like episode yìí, ẹ fílẹ̀ ńbẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ pé ẹ fẹ́ fi any video ránṣẹ́ sí mi, tẹ́ bá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Nọ́mbà WhatsApp mi òun ló wà lórí kíní jingle charity yẹn. Nọ́mbà WhatsApp tẹ́ lè fi get in touch pẹ̀lú mi yẹn, bóyá ẹ fẹ́ send any video sí mi, nọ́mbà mi ló wà ńbẹ̀. Ẹ ṣé gan ni. Now ẹ jẹ́ kí a wá lọ gbọ́ new holy land in Africa. Àwọn ọmọ tá ṣẹ̀ṣẹ̀ ń bí, àwọn ọmọ kò ń ṣe ní 10 years yẹn o, kò ń ṣe ọmọ 10 years yẹn o. No, this is another one. Ẹ máa rí pé teenager lélẹ̀. Either kó wà ní bóyá bí 18 or 19 or 20 something. Is a very young girl, ẹ understand? Or we cannot call her a lady, is a young girl. Ṣé ẹ understand? Kẹ́ wá wo nǹkan tó ń bọ́ ní ẹnu. Ẹ máa rí pé ọmọ tóun náà bá máa bí, àní kò sígbà tá a padà sẹ́sẹ̀ àárọ̀, torí ẹsẹ̀ àárọ̀ yẹn gangan òun ló máa pè wá. Òyìnbó gan padà sẹ́sẹ̀ àárọ̀, torí ẹ̀ náà ṣe da ẹ̀sìn sílẹ̀, táwọn gan padà sí way of life. God bless you. Now ẹ máa bá mi kà lọ. Have guns, they want you. There are certain nuances that we need when we are conversing in general. And more so, we need nuances when we are talking about history. But unfortunately, not many of us operate with nuance. So let's try to bring some nuance into this conversation of our ancestors sold us into slavery. Let's start this conversation with the example of armed robbers barging into your home in the middle of the night. You are in your home, sleeping with your family, and a group of armed robbers barge in. Against your consent, they break down your door. They have guns. They want your money. They want your jewelry. You are on your knees or lying flat on the ground with a gun to your head and the heads of the rest of your family members. You have no power here. You are not in control of the atmosphere. But these armed robbers, after taking all that you have, which is valuable, are now asking you for the permission to give them your daughter. Even though you know in this situation that they are genuinely not even asking you for permission because they can take her anyways, but just to haunt you, to torture you even more, they want you to make the decision. And you, in your head thinking, maybe I should sacrifice one for the sake of the rest, you decide to sacrifice one of your daughters. Now these armed robbers are gone after taking your money, after taking your jewelry, and after having their way with your daughter. And now these armed robbers went and wrote their side of the story. And they said, he said we can have her, knowing fully well that he made that decision out of duress. This man was in his home, remember. He wasn't the one who went out to look for armed robbers that would come rob him and have their way with his child.
But now, because the robbers were the ones who were able to get their side of the story out first, the story out there is that this man gave his daughter to the robbers to have their way with. Is it clicking for you yet? When we have these conversations, and I see African people say our ancestors sold us, without putting into consideration the atmosphere that our ancestors were in at the time, I feel like it's very unfortunate that we do this, and we do not only ourselves but our ancestors a great disservice. These people were in their own homes. They were on the continent minding their business. These other groups of people traveled across the ocean, and they came into our home, Africa, with weapons. Totally changed the atmosphere of the place. They took over the continent. People were now living in fear. Now you have these people making decisions that ordinarily they would not have made if these people did not come on their continent to change the atmosphere. I don't know what angers me the most when I see Africans drop comments like this. I don't know if it's the narrow-mindedness that is in obvious display, or the fact that they are in 2023 on their mobile phones in a far more stable time, in a far more stable climate than the one that our ancestors were in. Judging our ancestors for making decisions that I know for a fact that they were not proud to make, but they had to make these decisions for their survival. And the fact that they even made these not so proud decisions is the reason why we are here. Like, it truly is mind-boggling that some of us can be on this high horse right now. And the only reason why we can even climb on this horse is because of these people that you are judging so harshly. And the holier than thou attitude that some of us have to judge these people when we don't even know what decisions we would have made if we were the ones in the situation that our ancestors were in. But we think we can judge people who were in their homes. Again, our ancestors were in their homes. The terror took a boat and invaded their homes and put them in a tight spot. You guys speak like our ancestors were living in the same climate we are living in right now. Some of people make it seem as if they even put a call through to the colonizers and their slavers. Oh, hello, Cream. Is that Queen Elizabeth? You know what? I think I have a few people I want to sell to you. Like, in you people's heads, is that how it plays out for you? Because guess what? That wasn't what happened. They were selling us without our consent. Have you for a second even considered if our ancestors consented to the selling to begin with? Of course you haven't. You don't think about their perspective. You don't think about their side of the story. Why should you, right? The colonizers have told you what you should think about, think, feel, and believe, right? And again, I will continue to ask, they sold us. Where are the things they sold us for? What did our ancestors get for selling us exactly? Where is the ancestral wealth? The old money families that were into selling Africans, where are they? Because I need evidence of this trade. In America, families who were big into slavery, we know these families. We see their money till date. Where our African people who sold us, where are their own? That's what I want to know. I just want to remind you guys that our ancestors were in their homes. They were in their homes minding their business. They didn't ask for all the things that happened in the past to happen. Yes, they may have made some decisions that they are not very proud of, but they were decisions they had to make to survive. Survival was why they did the things that they did. So to blame these people that had no control over what was going on really, they had guns to their heads while they were making these decisions. But you would rather blame our ancestors and not the people who came into their homes and changed the climate that resulted in them or created the situation for them to need to make this kind of decision to begin with. In case you guys have not noticed it yet, our ancestors were victims. They were in their bloody homes minding their business. Africans who make this mistake are a big disgrace. Our ancestors did not go through all they went through just so you can come online in 2023 and treat them like this.
ṣé a ti ń filẹ̀ báyìí? Àwí ṣé a ti ń filẹ̀? A ti ń feel nǹkan tó ń bọ̀, another generation tó ń bọ̀. Bí àwọn òyìnbó ṣe ń sọ̀rọ̀ another generation sílẹ̀, táwa náà ti ń filẹ̀ pé náà iwájú tá à ń wò yìí Ọlọ́run á jẹ́ kó sàn wá jù báyìí lọ. Àní ìgbà sọ̀rọ̀ sókè òun la wà yìí. Sọ̀rọ̀ sókè òun la wà yìí. Now mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ó máa dá fún wa, kò ní fẹ́ẹ̀ dá fún wa, á dá fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. À ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ohun ni ká jẹran pọ́ lẹ́nu bọ̀, kinní kan gbòǹgbò ọ̀nà fún ni ò jẹ́. Tó bá jẹ́ bí òwe, ẹ ṣàforíjì fún mi. Now ibi báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ̀yin la máa bá, èmi lẹ máa rí. Èyí tó bá ṣe díẹ̀ káàtó ńbẹ̀, ẹ ṣàforíjì fún mi. Àgbéyẹ̀wò la jọ pé báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín, ẹ bá wa fi sílẹ̀ ní comment section. Kó tó di wípé ẹ wá lọ ṣe nǹkan kan fún mi, ẹ bá wa like ẹ̀, ẹ bá mi share, ẹ bá mi fi comment sílẹ̀. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yin máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Ẹ subscribe, ẹ tẹ button yẹn, kẹ́ wá lọ tẹ all. Torí pé kí ni? Anytime tó bá ń ṣe program, a lè máa fún yín ní notification. Orúkọ tèmi ò tí yí padà. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ̀ ṣí ọlọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ a máa yọ fún wa ni. Ẹ bá wa gbọ̀n nǹkan sí orí àpò charity wa ní oṣooṣù, oyèkóyè ò bá òun kó jẹ́. Níbikíbi tí ẹ bá wà ní orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àrọ́mọdọ́mọ wa kò ní gbígbà bára. God bless you, one love. Àánú lolúwa fi rán wa, a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ó jábọ́. Lórí ìkànnì Zabby Lifesaver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣé ẹ rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabby Lifesaver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i, àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa number 6 Primal Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 579-868-6013. Account name Zabby Lifesaver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabby gan sórí WhatsApp number wọn +44-744-071-5542. Ní Zabby Lifesaver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bíi yàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní number 2F Akérèlé
extension Surulere Lagos Nigeria ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.